Ẹ ṣé mo dúpẹ́ èèyàn mi. So ní kúkúrú báyìí, nígbà tá a ti get Python wa tá a ti download ẹ̀ from the Python official website, a dẹ̀ ti ṣe setup ẹ̀ tán àti install ẹ̀ náà successfully. So a máa tẹ Windows key lórí system wa, a máa kọ IDLE. Tá a bá ti type IDLE, a máa click lórí enter. So tá a bá ti open IDLE wa, eléyìí tá ń wò yìí tó gbé file, edit, shell, debug, options, window, help, eléyìí tá ń wò tó gbé gbogbo eléyìí sórí báyìí, òun là ń pè ní kíni interactive shell. Eléyìí là ń pè ní interactive shell. Ìdí tá a dẹ̀ fi ń pè ní interactive shell ni pé ó máa interact lójú ẹsẹ̀ tá a bá ṣe ń sọ̀rọ̀ báyìí ló máa fún wa lésì wa padà. Ó dàbí ká ní 2 + 2, tá a bá ní enter ó máa fún wa lésì wa padà pé 4. Tá a bá ní 5 + 5, tá a bá press enter ó máa fún wa lésì wa yá ní 10. So ìdí nìyẹn tó fi ń pè eléyìí ní interactive shell. Another virtual environment wà fún Python IDLE tó jẹ́ wípé a máa tún lò láti fi ṣiṣẹ́, òun là ń pè ní file editor. Àti open file editor wa ó simple. Níta máa ṣe nípa máa click lórí file. Tá a bá ti click lórí file, a máa open lórí new file. Tá a bá ti click lórí new file, ó máa gbé file editor jáde. Eléyìí là ń pè ní file editor. So file editor yìí òun ni ẹ̀ ń wò tí mo fi káàkiri yìí. Báwo la dẹ̀ ṣe máa ń dá file editor mọ̀ yàtọ̀ sí interactive shell? It's very simple and straightforward. Ní file editor, the first in primary is file, the second one is edit, the third one is format, the fourth is run, fifth options, sixth window, 7 help. Tá a bá ní 2 + 2 tá a tẹ enter kò ní fún wa ní answer, òun lè fún